Tẹ́wọ́ rẹ fún ọba àwọn ọba, Ọlọ́run tí kò yí padà tí agbádá ń bẹ ní ọwọ́ rẹ̀. Ìpilẹ̀ṣẹ̀ àti òpin Alpha àti Omega. There is power mighty in the world. There is power mighty in the world. There is power mighty in the word of Jesus Christ. There is power mighty in the word. Hallelujah. There is power mighty in the world. There is power mighty in the world. There is power mighty in the word of Jesus Christ. There is power mighty in the world. There is power mighty in the world. There is power mighty in the world. There is power mighty in the word of Jesus Christ. There is power mighty in the word. Hallelujah. There is power mighty in the world. There is power mighty in the world. There is power mighty in the word of Jesus Christ. There is power mighty in the world. There is power mighty in the blood. There is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood. Hallelujah. There is power mighty in the Lord. There is power mighty in the Lord. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the Lord. Let's get seated and bow down our heads for prayer. Ẹ jẹ́ ká jókòó ká sì tẹríba bá fún àdúrà. Our Heavenly Father, we thank you this morning because you are good and your mercy endureth forever. Be thou exalted in the name of Jesus Christ. Bàbá tí ń bẹ lé ọ̀rọ̀ àdúgbò ẹlọ́run tó kó ṣe wà lóò ẹ̀dúró títí láéláé bàbá gba ọpẹ́ kò gbà yìí wá. We thank you for preserving our soul, for keeping all of us together as one family. Yes. You did not allow Satan to scatter your church. Father, be thou exalted in the name of Jesus Christ. Àdúpẹ́ lọ́wọ́ rẹ kó pa ẹ̀mí ìwà máa ò jẹ́ kí Sátánì ó dágbò rẹ rú bàbá gba ọpẹ́ kò gbà yìí wá. As we gather together here before thee, we beseech thee, Holy Spirit, to come down and take preeminence. Father, do so in the name of Jesus Christ. Ẹ bá pé ìjọpọ̀ iwájú rẹ tá lọ́dún ọ̀rọ̀ rẹ ẹ̀mí mímọ́ àpè ọ́ sọ̀kalẹ̀ pẹ̀lú agbára ńlá rẹ sọ̀kalẹ̀. We want to see your manifestation in today's ministration. Father, do so in the name of Jesus Christ. A fẹ́ rí ìfarahàn rẹ nínú ọ̀rọ̀ ti òwúrọ̀ yìí fara rẹ hàn. We are not here to show our glory. Àwa We sì want your glory, Father, in our life, in your word. Father, do so in the name of Jesus Christ. bàbá àwa ṣébé fún ògo ti ara wa ṣùgbọ́n ògo tìrẹ la fẹ́ rí nínú ọ̀rọ̀ rẹ nínú ayé wa Olúwa wa ṣe bẹ́ẹ̀. At the end of today's service, let thy name be glorified in the name of Jesus Christ. Lẹ́yìn ìṣètò òwúrọ̀ yìí ká lè ṣorúkọ rẹ lógo ní orúkọ ńlá Jésù Kristi. Thank you for answering our prayer. Àdúpẹ́ lọ́wọ́ rẹ pé o ti gbọ́ àdúrà wa. In Jesus Christ's name I pray. Lé orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Hallelujah. Good morning, everybody. Ẹ káàárọ̀ gbogbo ènìyàn. We thank God today Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí yìí for wonderful things He has been doing in our life. fún ohun mèremère tó ti ń ṣe inú ayé wa. It is always good to understand biblical language. Ó dára láti mọ ọ̀rọ̀ ti Bíbélì. If you understand the biblical language, Tí o bá gbọ́ ọ̀rọ̀ ti Bíbélì, everything will be so easy for you in this life. ohun gbogbo yóò wà ní ìrọ̀rùn fún ọ nínú ayé yìí. Because without understanding the biblical language, you will just be like a groom kissing his bride behind the veil. Bí o bá mọ ọ̀rọ̀ Ọlọ́run tó ní òye ẹ̀ tó gbọ́, ó kàn dàbí ọkọ ìyàwó tó ń fi ẹnu kò ìyàwó lẹ́nu ní ẹ̀yìn aṣọ ìbòjú. Aha, ó dàbí ọkọ ìyàwó tó ṣe pé ó ń fẹnu kò ìyàwó ẹ̀ lẹ́nu lẹ́yìn ìgbà tí a da aṣọ bo ìyàwó lórí. Yes. Bí wọ́n bá ṣe ìsopọ̀ fún ọkọ àti ìyàwó tán, tán bá fẹ́ fi ẹnu kóra wọn lẹ́nu, Yes. aṣọ ìbòjú yẹn wọ́n ka sókè. Oh yes. Ọkọ ìyàwó á fa ẹnu kò ìyàwó lẹ́nu. Ṣùgbọ́n tó o bá mọ èdè Bíbélì bó ti tọ́
àti bó ti yẹ Yes. ńṣe ló máa dàbí ọkọ ìyàwó tó ṣe pé pẹ̀lú aṣọ ìbòjú yẹn òun ló fẹnu ko ìyàwó ẹ̀ lẹ́nu ẹ rí i pé kò lè débi tó yẹ kó dé. When there is a marriage ceremony and the husband and wife at the joint, the veil will be revealed, taken away, rolled back from the wife's face, and then the husband will be asked to kiss the bride, and he will kiss the bride. But if you do not understand the language of the Bible, you can't comprehend it, you can't speak it, then you'll be like the groom that has been told, well, kiss your bride, and then without the veil being pulled up or rolled back, you now kiss the veil and the wife. Then that's the way you will be. You just be like, somebody come here as a group if you don't understand the language of God. ṣùgbọ́n ọpẹ́ ni fún ọlọ́run But thanks be to God fún oore ọ̀fẹ́ tí a rí gbà for the grace we have received. láti ọ̀dọ̀ ọwọ́ bàbá wa nínú olúwa olùdásílẹ̀ ìjọ yìí tí ó ti lọ sinmi lọ́dọ̀ kristi ẹni ọ̀wọ̀ akínbọ̀dé sàdélà. That we have received through our father, the founder of this church, and father, Reverend Samuel Akimbode Sadela, who has gone to rest with the Lord. bàbá mọ èdè bíbélì ó sì yé wọn dáradára wọ́n sì fi kọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run. That he understood the language of the Bible, he comprehended it, and it's the same he has given to us. He taught us very well in this way. nítorí náà lówùúrọ̀ yìí nínú ohun tí wọ́n fi kọ́ wa Therefore, òun this náà morning- ni ẹ ó gbà tí èmi náà yóò gbà tí yóò sì máa bá ẹnìkọ̀ọ̀kan wa lọ títí ọjọ́ ayé wa lówùúrọ̀ yìí. And out of what he has given to us, that's what you are going to receive this morning, that I too will receive this morning, and you'll go with us for the rest of all our lives on earth. nítorí pé bí ọdún bá ti ń lọ sópin Because- báyìí As the year runs to an end like this, eré tí àwọn èèyàn ò lè sá láti oṣù kínní ọdún wọ́n á wá bẹ̀rẹ̀ wọ́n á máa wòran nínú oṣù kejì inú oṣù kẹta ọlọ́run á ṣe é nínú oṣù kẹrin tó bá kà kí wọ́n gbìyànjú wọ́n á jókòó wọ́n á máa sinmi tó bá wá di inú oṣù kẹwàá wọ́n á ní àti wọnú oṣù bàbàbàbà kò sí ní tójú oṣù bàbàbà yeah, both September, October, November, December there's no difference kò sí yàtọ̀ ńbẹ̀ pẹ̀lú oṣù kínní tó jẹ́ January, February Yes. àti March àwọn ènìyàn la máa ń sinmi sára Yes. nínú oṣù kínní a ó wòra wa níran títí lọ di ní oṣù kẹjọ Yes. tó bá wá di ní oṣù tá a ti ń gbọ́ September wọ́n ní ọdún ti ń parí lọ o ṣùgbọ́n mo fẹ́ fún ẹ ní ìfọ̀kànbalẹ̀ bí èdè bíbélì bó ṣe yé bàbá Akínbọ̀dé Sàdélà Yes. bí wọ́n sì ṣe fi kọ́ wa Oh, yes. gbogbo ohun tó ń lé tó ò bá lórúkọ Jésù Kristi ọwọ́ rẹ yóò tó kọ́dún yìí kó tó parí. Amen. It is with people Thank you. that from the beginning of the year, we'll be onlookers, we'll be resting, we'll say God will do it, it will come, and you'll be wasting our time, watching while time is rolling by. Then when it gets to the ember month, then they begin to panic and to run helter-skelter. They say, what? What do I do? We have entered the ember month. The year is running out. But I want to give you the word of assurance today. As our Father in the Lord, Reverend Samuel Akimbode Sadela, blessed memory, understood the godly language, the biblical language, and he gave it to us. That's what I want to give you this morning. I shall be well with you in the name of Jesus Christ. All those things you have been seeking that you have not received, you will receive in the name of Jesus Christ. nígbà tí àwọn ènìyàn tá a ti gbà á bẹ́ẹ̀ pé láti inú oṣù kínní títí lọ di inú oṣù kẹjọ níṣẹ́ la fi ń sinmi pé ọjọ́ sì wà níwájú tábà wá wọnú oṣù September ìgbà yẹn ló máa tó wá di wípé òyeye wa pé ọdún mà ti ń parí lọ a ti gbà bẹ́ẹ̀ náà yes bàbá Sàdélà náà wọ́n sì wá mọ èdè bíbélì dáradára Yes. kí ni tó máa ń fi àkókò yẹn ṣe wọ́n máa ń fi sọ àsọtẹ́lẹ̀ ire Oh, yes. sínú ayé àwọn ìjọ Ọlọ́run sínú ayé gbogbo Oh, ènìyàn yes. nítorí pé ohun tágbára wọn ò ká Oh, yes. láti inú oṣù kínní tí wọ́n lépa títí tó fi ń di September, October, November bàbá mọ̀ pé Ọlọ́run nìkan ló lè ṣe é Oh, yes. nítorí náà èmi náà gbàgbọ́ pé Ọlọ́run ló lè bá ẹ ṣe o Oh, yes. àsọtẹ́lẹ̀ ire ló kù sínú ayé rẹ Oh, báyìí yes. torí náà ni ọ̀rọ̀ tàárọ̀ yìí ló fi tọ̀ ẹ́ wá Yes. ohun tí Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ni wípé ọjọ́ ayé rẹ yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ Amen. ọmọ Ọlọ́run tó lè ṣe àmì. Amen. Since we human beings have accepted that from the first month of the year to the 8th month, Ẹ ṣé, ẹ̀yin we tẹ́ will be pàtẹ́wọ́. looking. We will not make effort. Then the 9th month will come, the ember month, September, October, November, December. There is no difference between this month. It's with that I've taken it. But Papa Sadela understood this. And at that time, he will now begin to prophesy goodness, to send out authority into the lives of members of this church and the people in the world generally. It is the same thing. I brought unto you the words of peace, the words of assurance. And I tell you, all those things, when it gets to December that you have not been able to achieve, Baba Sadela understood that it was God who could do it for one. And I too, I declare and declare, God will do it for you in the name of Jesus Christ.
ohun tó kù ní ìparí ọdún yìí What òun do you náà ni àsọtẹ́lẹ̀ ire Yes. àsọtẹ́lẹ̀ ayọ̀ Oh, yes. àsọtẹ́lẹ̀ ìṣẹ́gun Oh, yes. àsọtẹ́lẹ̀ agbára Oh, yes. àsọtẹ́lẹ̀ àṣeyọrí What sínú do- ayé wa Yes. kọ́lọ́run kó lè bá wa rìnrìn àjò yìí Yes. ká parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà Yes. ká sì tún wọ ní ọdún tuntun pẹ̀lú ìfẹ́. And God remaining for us prophecies of goodness, of victory, of joy, of happiness, of success. And so that God will end this year with us in goodness and will enter the new one in joy and peace. ó ti gbìyànjú gẹ́gẹ́ bí ẹ̀dá ó ti sáré gẹ́gẹ́ bí ènìyàn èmi pẹ̀lú ti lo gbogbo ọgbọ́n tí ọlọ́run fi fún mi ọdún sì tún ti ń parí lọ ṣùgbọ́n ó sì kù àwọn kankan èyí tí ayé wa nílò Yes. ó sì kù ibì kan tó yẹ kí a dé Yes. ṣùgbọ́n mo wá sọ fún ọ lónìí ọlọ́run á mú ọ jù bẹ́ẹ̀ lọ Amen. ohun tó yẹ kó o ti ní ọlọ́run á gbé ilé ẹ lọ́wọ́ Amen. kókó ọ̀rọ̀ ọlọ́run tòní yìí ló wà ní ìwé Job orí 11 ẹsẹ̀ 3 ó dín ní 20. You have tried all your best. I've tried. But what? There are some things we still need. There's some goodness that our life needs. But I declare and declare that the Lord God, because you love him, he will hand over to you in the name of Jesus Christ. Amen. And the word of God he has sent to you said, and in thine age shall be clearer than the noonday. Amen. nínú ìwé Job orí 11 ẹsẹ̀ 17 yẹn. Job chapter 11 verse 17. ọjọ́ ayé rẹ yóò sì mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. Amen. bí òkùnkùn tilẹ̀ bò ọ́ mọ́lẹ̀ nísinsìnyí ìwọ ó dàbí òwúrọ̀. bẹ́ẹ̀ ni Amen. òkùnkùn yóò kúrò nínú ayé yín Darkness will flee away from your life. òkùnkùn yóò kúrò lórí iṣẹ́ yín Darkness will flee away from your work. òkùnkùn yóò kúrò nínú ìdílé yín Darkness will flee away from your family. òkùnkùn yóò kúrò nínú ayé ọmọ yín Darkness shall flee away from the lives of your children. gbogbo ẹ̀yin tẹ́ sàmí òkùnkùn yóò kúrò lójú ọ̀nà ayé yín o All you that said amen, the bó ṣe máa rí darkness will fún leave your ó máa rí way. fún èmi náà So bẹ́ẹ̀ to be for you, so to bí be for ọdún me ti ń also. parí lọ yìí As this year is running out, gbogbo ohun tí òkùnkùn bò mọ́lẹ̀ pátá ọlọ́run ọ̀run yóò tan ìmọ́lẹ̀ síbẹ̀ all the things covered by darkness, God of heaven will shed his light therein. ọjọ́ ayé rẹ yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ And thy name shall be ọjọ́ ayé clearer rẹ than the yóò mọ́lẹ̀ ju moon. ọ̀sán gangan lọ Thy day shall be ọjọ́ clearer ayé rẹ than the yóò moon. mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ And thy day shall be ọjọ́ ayé clearer àwa than náà the moon. yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. Thy own name shall be Ògo clearer ni fún than the Ọlọ́run lókè moon. ọ̀run o. Hallelujah. ẹ ṣe ẹ jẹ́ kí a jókòó Thank you and be seated. torí pé bí ọdún bá ti ń lọ sópin báyìí Because as the year runs out like this, ẹ̀rù máa ń bá àwa ènìyàn we people will be scared and afraid. pé báwo la ó ti ṣèyí sí That how do we do this? ṣùgbọ́n Ọlọ́run ń bẹ lórí But ìtẹ́ God is still on the throne. ó ní kí o fi ọkàn balẹ̀ So you should put your mind at rest. àsọtẹ́lẹ̀ ire àsọtẹ́lẹ̀ ayọ̀ Good prophecies, àsọtẹ́lẹ̀ ìṣẹ́gun prophecies of joy and victory. òun ni etí rẹ̀ yóò máa gbọ́ látòní lọ Your ears will hear from today onwards. o ò ní ké fún ìbànújẹ́ You will not weep for sadness. ọjọ́ ayé rẹ ọjọ́ ayé mi yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. And your lifetime and my own lifetime will be clearer than the noonday. nínú ìgbà tí Ọlọ́run dá ayé ẹ jẹ́ ká padà sínú ìwé Genesis Let us go back to Genesis. When God created the world. ìwé Genesis orí ìkíní Genesis. ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹta Genesis chapter 1, reading from verse 1 through to 3. nígbà tí Ọlọ́run dá ayé When God created the world, the earth. wọ́n ní ẹ̀dá tó bá mọ iṣẹ́ òkùnkùn kó má dá òṣùpá lóró If you know even the act of darkness, then you should not condemn or inflict the moon. gbogbo ẹnikẹ́ni tó bá mọ iṣẹ́ tí a pè ní òkùnkùn ó ní láti múra láti ṣàmì àdúrà dáadáa sí ọ̀rọ̀ tàárọ̀ yìí nítorí wípé ìlérí ayọ̀ ni Yes. àsọtẹ́lẹ̀ ayọ̀ sí ni Oh, yeah. pé bó ṣe ń kórí Yes. ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí ọjọ́ ayé rẹ yóò mọ́lẹ̀ bí ọ̀sán gangan Amen. If you ìdílé know. rẹ yóò mọ́lẹ̀ bí ọ̀sán gangan Amen. ìmọ́lẹ̀ ọ̀run yóò tàn sórí iṣẹ́ rẹ Amen. ayé rẹ yóò gba ìtẹ̀síwájú Amen. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run Hallelujah. òkùnkùn òye ọmọ ènìyàn Yes, if you know the evil works of darkness, then you say, Ẹ jẹ́ make kí a a good jókòó. prayer. Yes. Because your age, your day, your family, your work will be clearer than the noonday in the name of Jesus Christ. And the Lord of heaven will shed his light over your life in the name of Jesus Christ. Darkness does not befit man. nígbà tí Ọlọ́run fúnra rẹ̀ tó ṣẹ̀dá ayé When God himself created the earth. ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ní ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹta Let us hear what happens there, verse 1 through to 3. ní àtètèkọ́ṣe yes ọlọ́run dá ọ̀run òun ayé bẹ́ẹ̀ ni ayé sì wà ní jújú ó Aha. sì ṣófo ó ṣófo òkùnkùn sì wà lójú ibú òkùnkùn wà ní gbogbo ojú ibú ẹ̀mí ọlọ́run sì ń rábàbà lójú omi tó bẹ́ẹ̀ gẹ́ tí ẹ̀mí Ọlọ́run rà bàbà lójú omi ọlọ́run sì wí pé nígbà tọ́lọ́run wá wò pé gbogbo iṣẹ́ tóun dá gbogbo nǹkan tóun ṣe kò mà sẹ́ni tó ríran rí nǹkan yìí èé ṣe tí òkùnkùn fi bolẹ̀ báyìí Ọlọ́run wá pàṣẹ Ọlọ́run sọ̀rọ̀ jáde
ní ẹsẹ̀ kẹta. Yes. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà. Ọlọ́run ní kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ sì wà. Ìmọ́lẹ̀ sì wà. Ẹ ṣé. In the beginning, God created the heaven and the earth, and the earth was without form and void, and darkness was upon the face of the deep, to the extent that the Spirit of God was moving upon the face of the water. And God was wroth that all my creation, the good things I've created, how come that people cannot say because of this darkness that has covered everything? Then God said, he decreed, let there be light, and there was light. Nígbà tí Ọlọ́run dá ayé, When God created the earth, ó rí pé òkùnkùn kò jẹ́ kí àwọn ènìyàn oríran rí iṣẹ́ tó ń ṣe. it now found that darkness did not allow people to see the work he has done. Lójú ẹsẹ̀ ni Ọlọ́run pàṣẹ wípé Immediately God decreed that, kí ìmọ́lẹ̀ kí ó wà. that let there be light, Ìmọ́lẹ̀ sì wà. and there was light. Bẹ́ẹ̀ náà ni àwa ẹ̀dá. So we human beings, Béèyàn bá wọ aṣọ olówó iyebíye tó bá wà nínú òkùnkùn kò sẹ́ni tó máa ríran rí. if you put on very expensive and good apparel and you're in darkness, nobody will see the beauty. Bí ènìyàn bá gbé ọjà kalẹ̀ tàbí kó ní ilé iṣẹ́ ńlá kó má fi ìmọ́lẹ̀ síbẹ̀ àwọn èèyàn ò lè ríran rí nǹkan tó ń ṣe níbẹ̀. If you put on your wares or you have a great place of trading and there is no light therein, people will not see what you are doing there. Bí àwọn akọrin kí wọ́n máa kọrin bí áńgẹ́lì kí wọ́n wà nínú òkùnkùn kí wọ́n tilẹ̀kùn inú ilé kó má sẹ́ni tó rojú wọn ohùn lásán làwọn èèyàn yóò máa gbọ́ wọn ò lè rí ojú wọn bó ṣe rí òkùnkùn ò lè jẹ́ ká mọ̀rú àwọn èèyàn tó wà níbẹ̀. If the choristers are singing, the choir is singing in a room locked up and there is no light, we'll only hear their voices, but we will not see the faces of those who are in because the darkness has covered them. Ṣùgbọ́n ní kété tí Ọlọ́run ti pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó wà tí ìmọ́lẹ̀ sì wà bẹ́ẹ̀ náà ni mo sọ fún wa ohunkóhun tóhùn kí wọn náà yàn láàyò tó ń ṣe Yes. ní iṣẹ́ ìwọ olùgbọ́rọ̀ mi lówùrọ̀ yìí bó jẹ́ oníṣẹ́ ìjọba ní ẹ́ ìmọ́lẹ̀ àtàn sójú ọ̀nà ayé rẹ Amen. bó jẹ́ oníṣẹ́ àdáni ní ẹ́ ìmọ́lẹ̀ àtàn sójú ọ̀nà ayé rẹ Amen. bó o jọ́ máa kẹ́kọ̀ọ́ ìmọ́lẹ̀ àtàn sójú ọ̀nà ayé rẹ Amen. ọjọ́ ayé rẹ yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ Amen. òkùnkùn ò ní bá ẹ ṣe pọ̀ mọ́ láyé Amen. òkùnkùn ò ní borí iṣẹ́ tó ń ṣe Amen. òkùnkùn ò ní borí ìdílé rẹ Amen. òkùnkùn ò ní borí ọjọ́ ọ̀la rẹ Amen. òkùnkùn ò ní bo ògo rẹ mọ́lẹ̀ Amen. ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn sínú ayé rẹ Amen. ọjọ́ ayé rẹ yóò mọ́lẹ̀ ju ọ̀sán kan kò ní fún Amen. Ọlọ́run lókè ọ̀run Hallelujah. As ẹ ṣe ẹ jẹ́ God, ká jókòó. as the Lord God created the earth, and darkness covered it and not allowed people to see it, and God decreed and declared that let there be light, and there was light, and people saw it. In the same manner, whatsoever you have chosen to do as your work, or your family, or your life, or anything surrounding you, the darkness has covered, that people will not see, from now onward, the heavenly light of God will be shed on your life, and everything surrounding you, and everything will see the glory of God therein, and so it shall be in the name of Jesus Christ. A rí àwọn ènìyàn tó wà nílé ẹ̀kọ́ ní ìgbà tí wọ́n wà nílé ẹ̀kọ́ ẹnìkan nínú wọn níbi tí Ọlọ́run gbé fún ní agbára àti ọgbọ́n ó tún kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé ní àgbà tí wọ́n ṣe àṣeyọrí ní ilé ẹ̀kọ́ yìí gẹ́rẹ́ tí wọ́n ṣe tán òun ní ilé ẹ̀kọ́ yìí tún gbà á padà Yes. gẹ́gẹ́ bí olùkọ́ sínú ilé ẹ̀kọ́ yẹn nítorí pé wọ́n ní ìgbàgbọ́ nínú oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ẹni yìí jáde pẹ̀lú first class Yes. àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó kù tó ń kọ́ níwèé nígbà tó ń jọ go into the labour market tó ń jọ jáde tó ń bẹ̀ sí wáṣẹ́ kiri ẹ jẹ́ mọ̀ pé nínú àwọn tó ń kọ́ lẹ́kọ̀ọ́ ó dẹ̀ gòkè títí ó fi di governor of Central Bank níṣẹ́ ni mi ò ní sọ ìlú tó jẹ́ fún yín Yes. ìkan nínú àwọn tó ń kọ́ lẹ́kọ̀ọ́ ó gòkè títí ó di governor of Central Bank mi ò dárúkọ ìlú fún yín o ṣùgbọ́n òun ó lé títí ó fi kú bẹ́ẹ̀ ni nítorí kíni nítorí òkùnkùn lóòótọ́ ó mọ̀wé Yes. ó kàwé ó gboyè ó mọ̀ ọ́ ju àwọn ẹlẹgbẹ́ lọ Yes. ṣùgbọ́n àwọn òkùnkùn wọ́n gbé ayé rẹ̀ wọ́n gbé e dání wọ́n daṣọ bò ó wọ́n ní kó máa ṣe torí ṣá káàkiri ìwọ olùgbọ́rọ̀ mi tọmọ rẹ ò ní rí bẹ́ẹ̀ Amen.
jẹ́ kí n yíjú sẹ́lòmíì tọmọ rẹ ò ní rí bẹ́ẹ̀. Amen. ìwọ tó gbọ́rọ̀ yẹn tìyẹ ò ní rí bẹ́ẹ̀. Amen. tọmọ rẹ ò ní rí bẹ́ẹ̀. Amen. tọmọ mi ò ní rí bẹ́ẹ̀. Amen. ògo ayé àwọn ọmọ rẹ àti tọmọ tèmi Oh, yes. ọlọ́run á tan ìmọ́lẹ̀ ọ̀run sí. Amen. ọjọ́ ayé wọn á mọ́lẹ̀ ju ọ̀sán gbọ́gbọ́. Amen. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Hallelujah. ìwọ ọmọ akẹ́kọ̀ọ́ yẹn wàá ṣe oríire o. So that you'll be prosperous. ẹ jẹ́ ká jókòó. Let me tell you a story. There were students in the university, and then one of them was so brilliant, he was teaching the others. And then he was teaching them, and people were recognizing it. They went for the exams. When they came out, he came out with first class. And he was appointed as a lecturer at the same university to keep him so that he would continue. And then those whom he taught, they came out with lower classes than his own. But they went on the labor market, and one of them even tried. When he was being promoted, and he became the governor of Central Bank of Nigeria. I won't mention the name of the town anywhere. Not in Nigeria. Okay, not in Nigeria. I didn't mention the country. Oh, I thought you said the town, sir. But now, this man, he was a lecturer at the university. But the powers of darkness, they covered his work. And they covered it with garment. They said, well, do whatever you want to do, but you have nothing to show for it. And the man died. But what am I saying? It's because the powers of darkness did not allow the world to see his brilliance, his knowledge. And I pray for you, hear of my word today, whether your children, whether yourself, anything you are doing, the powers of the world, the powers of darkness will not have dominion over your world. And the Heavenly Father, the Lord God Almighty, will shed his light into your life, the life of your children, or your work, and everything will say the glory therein, in the name of Jesus Christ. bó jáde pẹ̀lú first class wà rọ́nà lọ. If you come out with first class, you find a way. bí ọmọ yẹn jáde pẹ̀lú first class a rí ọ̀nà lọ. If your children come with first class, they bó find a jáde way. pẹ̀lú second class upper wà rí ọ̀nà lọ. And if you come out with second class, you bó find jáde a way. pẹ̀lú third class wà rí ọ̀nà lọ. You find a way, come out with third class, you find a way. torí pé ọjọ́ ayé rẹ yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. Because your days shall be clearer than the new day. ìmọ́lẹ̀ ọlọ́run yóò tàn sínú ayé yín. The light of God will be shed into your bí life. ọdún yìí ti ń parí lọ yìí. As this year is running out, lórúkọ tí bàbá àti ní tí ọmọ àti ní tí ẹ̀mí in the mímọ́. name of the Father and the Son and of the Holy God, ọ̀nà ayọ̀ kó bẹ̀rẹ̀ sí là fún ẹnìkan. grace of God will open for each one of us. ọ̀nà ire kó bẹ̀rẹ̀ sí là fún ẹnìkan. Grace of goodness will open for each one of ọ̀nà us. ìṣẹ́gun kó bẹ̀rẹ̀ sí là fún ẹnìkan. Grace of victory will open for each one of us. gbogbo ohun tí agbára yóò ká ṣáájú àkókò yìí. All what your power could not have been able to do before kí this ọlọ́run time. kó tan ìmọ́lẹ̀ sínú ayé yín. The Lord God will shed his light in your kí life. àwọn ogun ọ̀run kó bẹ̀rẹ̀ sí bá yín di ṣíṣe. And the host of heaven will fún ọlọ́run lókè be ọ̀run. Hallelujah. ẹ ṣe Thank you. ẹ jẹ́ kí a jókòó. Be seated. ọlọ́run tó dá ayé God that created the earth, ó rí i pé òkùnkùn kò yẹ ọmọ ènìyàn. so that even the darkness did not befit human beings. bẹ́ẹ̀ náà ló rí i pé òkùnkùn kò yẹ ilé ayé tó ń dá. So also recognize that even darkness did not befit the earth he created. ọlọ́run wá pàṣẹ And God decreed. ó ní kí ìmọ́lẹ̀ kí ó wà. He said, let there be light. ìmọ́lẹ̀ sì wà. And there was light. lẹ́yìn ìgbà náà Thereafter, a wá bẹ̀rẹ̀ sí rí gbogbo ohun tó ń bẹ láyé. he started saying things in the world. ọlọ́run papọ̀ wá rí i pé ohun gbogbo tó ń dá dáradára ni. Then God saw that all he did were good. ohun tí ò jẹ́ kán ríran rí iṣẹ́ tó ń ṣe ṣáájú àkókò yìí. What has not made people to see the work you are doing before this time? inú oṣù tó wà yìí oṣù ayọ̀ rẹ ni. In this month you are in, it's your month of joy. ọlọ́run á mú ẹja gbangba God will bring you out into the open láì fi ọ̀tá pè. without discounting the enemies. àwọn ogun ọ̀run wọn máa pò kìkì rẹ káàkiri. The host of heaven will publicize you all over. ìyanu ọlọ́run á sì tẹ̀ ọ́ lọ́wọ́. And miracles of God will reach your hand. ìyanu ọlọ́run á tẹ̀ mí náà The lọ́wọ́. miracles of God will reach my own hands. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. tí Hallelujah. ọlọ́run bá ti lè bá ẹ ṣe If only God can do it for you. ọ̀rọ̀ ayé rẹ ti di ẹ̀rí The ayọ̀. affairs of your life become nínú testimonies àwọn of joy. tọ́lọ́run máa ṣàánú fún. Among those whom God will be merciful unto, àwọn tọ́jú ayé rẹ̀ máa mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. those that their age will be clearer than the noonday. orúkọ rẹ̀ jẹ́ ọ̀kan nínú wọn. Your name will be one of us. ìdílé rẹ̀ jẹ́ ọ̀kan nínú Your wọn. family will be one of us. ìwọ arábìnrin yẹn tí ò sú láti sàmì àdúrà. That is that you are never tired of saying amen ìwọ to ló máa prayer. kọ́kọ́ kọrí ọpẹ́ ní ìparí ọdún You yìí. may prefer to sing songs of joy this year. ìwọ arábìnrin yẹn ìwọ arákùnrin yẹn tí ò sú láti sàmì No àdúrà. brother that you are never tired of saying amen to ó prayer. máa kọrin ayọ̀ lórí ara rẹ nínú ọdún yìí. Sing songs of joy over yourself this year. bó ṣe máa rí fi ló máa rí fẹ́mi náà bẹ́ẹ̀. It will be for you, so it will be for me also. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Hallelujah. ọjọ́ ayé yín yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. Thy age shall be clearer than the noonday. àsọtẹ́lẹ̀ ire yóò ṣẹ nínú ayé yín. Prophecies of goodness shall be àsọtẹ́lẹ̀ fulfilled in ayọ̀ your yóò ṣẹ life. nínú ayé yín. Promises of joy will be fulfilled in your ògo ni life. fún ọlọ́run lókè ọ̀run. ẹ Hallelujah. jẹ́ kí a jókòó. And be seated nínú ìwé tẹsalóníkà in Thessalonica. tẹsalóníkà kínní Thessalonians.
orí ìkarùn-ún ẹsẹ̀ 1 karùn-ún. Thessalonians chapter 5 verse 5 Ó sọ̀rọ̀ kan níbẹ̀ yẹn. makes a statement therein. Ìwé Tẹsalóníkà kínní. 1 Thessalonians Orí ìkarùn-ún ẹsẹ̀ karùn-ún. chapter 5 verse 5. Ó nítorí gbogbo yín ni ọmọ ìmọ́lẹ̀ Say, all of you are children of light, àti ọmọ ọ̀sán. and the children of day. Àwa kì í ṣe ti òru We are not of the night tàbí ti òkùnkùn. or of darkness. Mo fi ọwọ́ Ọlọ́run sọ̀yà. I boast with the power of Pé gbogbo God ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí. that all you hearers of this Ọmọ word, ìmọ́lẹ̀ ní gbogbo yín. you are all children of the light. Mo ní ọmọ ìmọ́lẹ̀ ní gbogbo I wa. say we are all children of the light. Àwa kì í ṣe ti òkùnkùn. We are not of dark. Ó sọ wípé It says that. àwa kì í ṣe ti òru. Say we are not of the night. A kì í ṣe ti òkùnkùn. We are not of darkness. Ṣùgbọ́n a jẹ́ ọmọ ìmọ́lẹ̀ But we are children of the light àti ọmọ ọ̀sán. and children of the day. Torí pé ọjọ́ ayé wa ó ti mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ báyìí. Because our day is clearer than the noonday now. Ìmọ́lẹ̀ Ọlọ́run ti tàn sínú ayé wa. The light of God has been shed into our lives. Tó bí ọdún yìí ti ń parí lọ báyìí. This year is running out now. Gbogbo ń ta pé àkọlé ẹ̀ ní ìdààmú, wàhálà, ẹkún àti ọ̀fọ̀ kò ní bá ọ lọ́lé o. All we can problem, trouble, weapon, and many of things will not go with you to Kò your ní house. wọnú ilé tàn ẹ́ wá o. Will not come into your home. Tó o bá rìn lọ, ò ní pàdé ẹ̀ o. If you are walking on the way, you will not meet it. Bó ṣe máa rí fi ló máa rí fẹ́mi náà. As it will be for you, so it will be for me also. Ẹnikẹ́ni tó bá rìn nínú ìmọ́lẹ̀ kì í fẹsẹ̀ kọ. Whosoever will walk in the light will never stumble. Eléyìí tó kù kọ́dún yìí kó parí. For the remaining part of this year to run Wọnú out ọdún titun. unto the new year. Bó o bá rìn lọ́sàn-án, If you walk in the noonday, ò ní rí wàhálà. you will not see trouble. Bó o rìn lọ́gànjọ́ òru, ò ní rí If you dààmú. walk in the midnight, you will not see Nítorí problem. pé ìmọ́lẹ̀ Ọlọ́run yóò máa tọ́ ẹ lọ. Because the light of God Ìmọ́lẹ̀ will be Ọlọ́run yóò máa leading ṣe you. àmọ̀nà rẹ. The light of God will be Ọjọ́ directing ayé rẹ you. yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan. And thy name shall be clearer than the Ẹ noonday. jẹ́ kí a jókòó. Be seated. Gbogbo wa la jẹ́ ọmọ ìmọ́lẹ̀. All of us, we are the children of Gbogbo wa la light. jẹ́ ọmọ ọ̀sán. We are the children of the day. A kì í ṣe ti òru. We are not of the night. A kì í ṣe ti We òkùnkùn. are not of the darkness. Òkùnkùn ò ní ráyè nínú ayé ẹnikẹ́ni wa. Darkness will not have place in our lives. Òkùnkùn ò ní ráyè lórí iṣẹ́ ẹnikẹ́ni wa. Darkness will not have place over our work. Iná àjòjì kò ní jó lórí pẹpẹ tó ń bẹ nínú ilé rẹ. Strange fire will not burn on the altar in your home. Torí pé ilé tó ń gbé tó ń gbàdúrà yẹn pẹpẹ Olúwa ni. Because that home where you live and you pray is the altar of God. Iná àjòjì kò ní jó níbẹ̀. Strange fire will not burn therein. Bẹ́ẹ̀ náà ni ní gbogbo ilé ìsìn wa iná àjòjì ò ní jó lórí pẹpẹ In Olúwa. all our house of worship, strange fire will not burn at the altar of the Lord. Gbogbo àwọn agbára tí àwọn ẹ̀mí òkùnkùn ń lò ní ìparí ọdún ọ̀nì lágbára lórí yín o. All the powers of darkness used at the end of the year will not have dominion over you. Wọ́n ní lágbára lórí àwọn ọmọ yín. Will not have dominion over your Wọ́n ní children. lágbára lórí iṣẹ́ tẹ́ ń ṣe. Will not have dominion over the work you do. Wọ́n ní lágbára lórí iṣẹ́ ìránṣẹ́ tèmi náà. Will not have power over my own ministry. Olúwa yóò fi ọlọ́kàn balẹ̀. God will grant you peace Olúwa of yóò fi mind. ọlọ́kàn balẹ̀. God will grant you peace of Gbogbo ní mind. fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó. Be seated. Jésù Kristi wípé Jesus Christ said, èmi ni ìmọ́lẹ̀ ayé. I am the light of the world. Ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́ Whosoever believeth in me kò ní rìn nínú òkùnkùn. will not walk in darkness. Jésù Kristi náà ló gbàgbọ́ yìí. And it's this same Jesus Christ you believe. Ọ̀rọ̀ Jésù Kristi ló ń gbọ́ yìí. And you are hearing the word of Jesus Christ. Jésù tó sọ pé òun ni ìmọ́lẹ̀ ayé. Jesus that said is the light of the world. Òun náà ló rán mi sí ẹ lónìí. Is the one that has sent me to you Lọ́jọ́ today. ayé rẹ yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. And your day shall be clearer than the Torí noonday. pé ẹnikẹ́ni tó bá gbà ń gbọ́ kò ní rìn nínú òkùnkùn. Because whosoever believeth in me will not walk in the dark. Wàá máa lọ sínú ìṣerere látòní lọ. You go into prosperity and success from Ilé today. ayọ̀ ló máa wọ̀ lọ látòní lọ. You go into the life of life. Àwọn ènìyàn tó o bá bá pàdé látòní lọ. The people you meet with from today onwards, Wọn ò ní ṣàkóbá fún ayé rẹ o. they will not implicate your life. Ẹni máa kó báyẹn kò ní bá ẹ rìn. Those who will implicate you will not walk with you. Òpin ọdún ìbádùn yìí ṣe ń parí lọ yìí. At the end of this year is running Ààbò out. Ọlọ́run kò ní kúrò lórí ìdílé rẹ. The refuge of God will not forsake Kò ní your kúrò lórí family. ìdílé rẹ. Will not forsake your Kò ní family. kúrò lórí ìdílé tèmi Will náà. not forsake my own family Ògo also. ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ ṣé, ẹ Hallelujah. jẹ́ ká jókòó. Thank you and be Ẹ seated. jẹ́ ká gbọ́ ohun tí ìwé Málákì tó sọ. Let us hear what Malachi says. Ìwé Málákì orí ìkẹrin Malachi chapter 4, ẹsẹ̀ kejì àti ẹsẹ̀ kẹta. verses 2 and 3. Ìwé Málákì orí ìkẹrin Malachi chapter 4, ẹsẹ̀ kejì àti ẹsẹ̀ kẹta. verse 2 and 3. Yes. ṣùgbọ́n oòrùn òdodo yóò là tí òun ti ìmúláradá ìyá apá rẹ̀ Bẹ́ẹ̀ ni. fún ẹ̀yin tí ó bẹ̀rù orúkọ mi. Irú ọ̀run wo náà sọ pé ó máa là fún yín?
Son of righteousness. Oòrùn òdodo yóò là. Son of righteousness shall Tí arise. òun ti ìmúláradá ní ìyá apá The rẹ̀. healing in his wings. Fún gbogbo ẹ̀yin tẹ́ bẹ̀rù orúkọ Ọlọ́run. For you that fear the name of God. Yes. yóò sì jáde lọ. Ẹ ó jáde lọ. ẹ̀yin ó sì máa dàgbà bí àwọn ẹgbọrọ màálù yìí. Ẹ ó máa dàgbà bí àwọn ẹgbọrọ màálù inú agbo. ẹ̀yin ó sì tẹ àwọn ènìyàn búburú mọ́lẹ̀. Gbogbo ènìyàn búburú tó bá wá sójú ọ̀nà yín, Ọlọ́run á fún ọ di ìtẹ̀mọ́lẹ̀. Amen. nítorí wọn ó já sí eérú lábẹ́ àtẹlẹsẹ̀ yín. Ọ̀tá rẹ̀ yóò já sí eérú lábẹ́ àtẹlẹsẹ̀ rẹ̀. ní ọjọ́ náà tí èmi ó dá. Yes. ní Olúwa àwọn ọmọ ogun wí. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún ọ nínú ọdún yìí. But unto you that fear my name shall the Son of righteousness arise with healing in his wings, and ye shall go forth and grow up as calves of the stall, and ye shall tread down the wicked, for they shall be ashes under your soles of your feet. You will tread down your enemies. They'll be like ashes under your feet. And it says, in that day I shall do this, said the Lord of hosts. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún ọ ní òpin ọdún yìí. Here's the word of God for you at the end of this year. Jésù tó sọ wípé èmi ni ìmọ́lẹ̀. Jesus that said, I'm the light. Èmi ni ìmọ́lẹ̀ ayé. I'm the light of the world. Ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́ Whosoever believeth in me kò ní rìn nínú òkùnkùn. will not walk in darkness. Òun náà ló wá pàṣẹ lónìí. Is the one that has decreed Ọjọ́ today ayé rẹ, ọjọ́ ayé mi. that thy age and my own age Ó ní yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. shall be clearer than the noonday. Ó wá sọ níhìn-ín wípé And it says herein that oòrùn òdodo yóò là. Son of righteousness shall arise Ṣé ohun ti ìmúláradá ìyapa rẹ̀? with healing in his wings. Fún gbogbo ẹ̀yin tó bẹ̀rù orúkọ Ọlọ́run. For you that fear the name of the Ẹ Lord, ó jáde lọ. you will go forth Ẹ ó máa dàgbà. and grow up. Kò sí ìjákulẹ̀ fún ẹ mọ́. And there is no disappointment of Mo ní failure kò for sí you. ìdádúró fún ẹ mọ́. There is no stoppage for you Kò again. sí àbámọ̀ fún ẹ mọ́. There is no regret for you Bó again. jẹ́ ìṣẹ́nu rojú wá láàárọ̀ yìí. If you have tried even to come this morning, Ayé rẹ̀ di ire kó o tó jáde lọ. your life has turned to go there before you go forth. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ ó dé báyìí látòní yìí lọ. Even occurrence of joy will come up to Ikú you. yẹ̀ kúrò lórí yín o. Death has been shifted Àìsàn from your yẹ̀ kúrò head. lórí yín. Sickness has been shifted from Ìdààmú your yẹ̀ head. kúrò lórí yín. Problem has been shifted. Ìpọ́njú ayé yẹ̀ kúrò lórí yín. Tribulation of the world Lórúkọ has been Jésù Kristi kó shifted. máa wọnú ilẹ̀ lọ bẹ́ẹ̀. And they will sink to Ó the yẹ̀ ground kúrò of lórí the tèmi Jesus. náà. They have removed Lórúkọ from Jésù kó máa our wọnú ilẹ̀ lọ They will bẹ́ẹ̀. sink to the ground of the Àsọtẹ́lẹ̀ ire. No prophecy. Àsọtẹ́lẹ̀ ire. Good prophecy. Àsọtẹ́lẹ̀ ire. Prophecy. Òun ló máa jẹ́ ìpín rẹ. Will be your Ó máa portion. jẹ́ ìpín ọmọ rẹ. Will be portion Ó of máa your jẹ́ ìpín children. aya rẹ. Will be Ó máa portion jẹ́ of your ìpín ọkọ wife. rẹ. Will be portion of your husband. Iṣẹ́ rẹ̀ á nítumọ̀. Your work will have meaning. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Be safe. Oòrùn òdodo yóò là. Son of righteousness shall arise Tí ohun tí ìmúláradá with healing in his wings. ní ìyapa rẹ̀. In the wings. Fún gbogbo ẹ̀yin tẹ́ bẹ̀rù Ọlọ́run. For ye that fear God. Ọlọ́run tó dá ayé tó sọ wípé kí ìmọ́lẹ̀ kí ó wà. God that created the earth and said, let there be light. Ìmọ́lẹ̀ sì wà. And there was light. Lẹ́yìn náà, Thereafter. òun Ọlọ́run rí ohun gbogbo tó dá torí wípé dáradára ni. God saw all he created, they said they were good. Gbogbo àwọn tí ò ríran rí ẹ tẹ́lẹ̀ All those who have not seen you before, láti àkókò yìí lọ, from this time onward, wọ́n máa bẹ̀rẹ̀ sí wá ẹ kiri. they will begin to seek you out. Fún ire ni o, It's for good, fún ayọ̀ ni o, for joy, fún ìgbélékè ni o, for promotion. wọ́n bẹ̀rẹ̀ sí wá ọ kiri. They begin to seek you all Ògo ni fún over. Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Nítorí pé kí ni Why? àwọn ogun ọ̀run The host of heaven, wọ́n máa tọ̀ mọ́lẹ̀ tẹ̀lé ẹ. they will be shining light with you. Kíbi tó bá lọ, Wherever you go, ìmọ́lẹ̀ ló máa wà níbẹ̀. so the light will be Torí pé there. ọjọ́ ayé rẹ yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. Because your eyes shall be clearer than the noonday. Gbogbo ohun tó ṣaláìní tẹ́lẹ̀. All those who lack Kí ọdún before, yìí kó tó parí, before the end of this ó year, yá tẹ́wọ́ ẹ̀ méjèèjì sókè. raise up your Lórúkọ two Jésù hands. Kristi, o kò bẹ̀rẹ̀ sí rí wọn gbà You látòní begin lọ. to receive them in the name of Jesus Christ from today. Lórúkọ Jésù Kristi, kò bẹ̀rẹ̀ sí rí wọn gbà látòní You lọ. begin to receive them from today in the name of Jesus Gbogbo Christ. ohun tó fẹ́ ṣe tí agbára rẹ ò ká. All those things you desire to do, but your power Ní will not orúkọ do it. Jésù Kristi, Olúwa kó bẹ̀rẹ̀ sí fi agbára ẹ̀ ká. The Lord will make your power to do it in the name of Jesus Kí Christ. Ọlọ́run ṣàdélà kó bẹ̀rẹ̀ sí pa ẹlẹ́rìn ayọ̀. God of Sadela will make you to laugh for joy. Kò ní fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Ẹ jẹ́ kí a jókòó. Be seated. Jẹ́ ká lọ sínú ìwé mímọ́ Let us go into the scriptures kó tó di pé a máa lọ gbàdúrà díẹ̀. before we go and pray. For Nínú ìwé onísáàm, Book of Psalms, orí kọkànléní àádọ́rùn-ún. Psalm 91. Ìwé onísáàm orí kọkàndínní Book of àádọ́rùn-ún. Psalms, Psalm 91. A máa kà ní àti ẹsẹ̀ kínní lọ di ẹsẹ̀ kẹrìndínlógún. We read from verse 1 through to 16. ẹni tí ó jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo Yes, ni yóò máa gbé abẹ́ òjìji olódùmarè. bẹ́ẹ̀ ni, Èmi ó wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi. bẹ́ẹ̀ ni. Ọlọ́run mi ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Yes, Nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ. bẹ́ẹ̀ ni, Àti nínú ọ̀jàkálẹ̀ àrùn búburú. bẹ́ẹ̀ ni. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́. Ẹ máa ṣàmì o.
abẹ́ ìyapa rẹ̀ ni wọ́n ó sì gbẹ́kẹ̀lé. Amen. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ̀. Amen. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru. Amen. Tàbí fún ọfà tí ń fò lé ọ̀sán. Amen. Tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lé òkùnkùn. Amen. Tàbí fún ìparun tí ń runi lé ọ̀sán gangan. Amen. Ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ rẹ. Amen. Àti ẹgbẹ̀rún lé apá ọ̀tún rẹ. Amen. Ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Amen. Igi ojú rẹ ni wọ́n fi máa rí. Àmín. Tí wọ́n sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Amen. Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi. Ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Bẹ́ẹ̀ni. Búburú kan kì yóò ṣubú lù ọ́. Amen. Bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ ilé rẹ. Amen. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ lé ọ̀nà rẹ gbogbo. Amen. Wọ́n ó gbé ọ sókè lé ọwọ́ wọn. Kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Amen. Ìwọ ó kọjá lórí kìnìún àti pa á mọ́lẹ̀. Amen. Ẹgbẹ́rọ kìnìún àti ejò ńlá ni wọ́n ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Amen. Nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi. Yes. Nítorí náà ni èmi ó ṣe gbà á. Èmi ó gbé e lékè. Nítorí tí ó mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi. Èmi ó sì dá a lóhùn. Amen. Èmi ó pẹ̀lú rẹ nínú ìpọ́njú. Amen. Èmi ó gbà á. Amen. Èmi ó sì bu ọlá fún. Amen. Ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ ẹ lọ́rùn. Èmi ó sì fi ìgbàlà mi hàn ọ́. Amen. He that dwelleth in the sacred place of the Thank Most you. High shall abide under the shadow of the Almighty. Yes. I will say of the Lord, He is my refuge and my fortress. Amen. My God, in Him will I trust. Surely He shall deliver thee from the snare of the fowler Amen. and from the noisome pestilence. Amen. He shall cover thee with His feathers, Amen. and under His wing thou shalt trust. Amen. His throne shall be thy shield and buckler. Amen. Thou shalt not be afraid of the terror by night, Amen. nor for the arrow that flieth by day, Amen. nor for the pestilence that walketh in darkness, Amen. nor for the destruction that wasteth at noonday. Amen. 1,000 shall fall at thy side, Amen. and 10,000 at thy right hand, Amen. but it shall not come near thee. Amen. Only with thine eyes shalt thou behold and see the reward of the wicked. Amen. Because thou hast made the Lord, which is my refuge, even the Most High, thy habitation, there shall no evil befall thee, Amen. neither shall any plague come nigh thy dwelling. Amen. For he shall give his angels charge over thee, Amen. to keep thee in all thy ways. Amen. They shall bear thee up in their hands, Amen. lest thou dash thy foot against a stone. Amen. Thou shalt tread upon the lion and the adder. Amen. The young lion and the dragon shall thou trample under feet. Amen. Because he hath set his love upon me, therefore will I deliver him. Amen. I will set him on high, Amen. because he hath known my name. Amen. He shall call upon me, Yes. and I will answer him. Amen. I will be with you in trouble. Amen. I will deliver you. Amen. I will honor you. Amen. With long life will I satisfy you and show you my salvation. Amen and amen. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́. Bí o ti wà láti tó kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ìlérí Ọlọ́run kó ṣẹ sí yín lára. May the promise of God be fulfilled. Ìlérí Ọlọ́run kó ṣẹ sí wa lára. Prophet make of God Ìwọ olùgbọ́ fulfilled. ọ̀rọ̀ mi, ìlérí Ọlọ́run kó ṣẹ sí ọ The lára. year of my word promise of God Ààbò be fulfilled. Ọlọ́run ní ìparí ọdún yìí kò ní fi ayé rẹ The sílẹ̀. refuge of God at the end of the year will not leave your Ààbò life. Ọlọ́run kò ní kúrò nínú ilé rẹ. The refuge of God will not forsake your Ààbò family. Ọlọ́run kò ní kúrò lórí iṣẹ́ rẹ. The refuge of God will not forsake your work. A ó wọnú ọdún tuntun láyọ̀ àtàlàáfíà. You enter the new year in joy and in peace. Ìwọ tó wá lámì ìkẹyìn yìí ṣe o. And you that can say this last amen. Lórúkọ Jésù, ìrètí rẹ kò ní já sí asán. Your hope will not be in vain in the name of Jesus Christ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run Glory o. be to God in the highest. Ẹ jẹ́ kí a wá jókòó. Now be seated. A fẹ́ bẹ̀rẹ̀ sí gbàdúrà. We want to go into our prayer A ní session. àdúrà bíi mẹ́rin láti gbà. We have about 4 prayer points to take. Ọjọ́ ayé rẹ yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan lọ. And thy age shall be clearer than the Èyí ni noonday. ọ̀rọ̀ tó Ọlọ́run rán sí ọ lónìí. This is the word that God has sent to you this morning. Ọmọ wa gbàdúrà sí Ọlọ́run. You are now going to pray unto God. Olúwa, Lord, ọ̀rọ̀ ayé mi the affairs of my life, jẹ́ kó di èrè ayọ̀ ní tòótọ́. let become testimonies of joy of a truth. Ọlọ́run, God, ọ̀rọ̀ ayé mi, the affairs of my life, Olúwa jẹ́ kó di èrè ayọ̀ ní tòótọ́. Lord, let it become testimonies of joy, O Lord. Ó yá orúkọ Jésù Kristi kó gbàdúrà bẹ́ẹ̀ sí God, in the name Ọlọ́run. of Jesus Christ, and pray unto God. Gbà á pẹ̀lú ìgbóná ọkàn. Pray with the zeal of the heart. Ọ̀rọ̀ ayé mi, Olúwa gbà mí. The affairs of my life, Lord, save me. Jẹ́ kó di èrè ayọ̀ ní tòótọ́. Let it become testimonies of joy for a Tó truth. bá jẹ́ táyà rẹ ni wọ́n fẹ́ tàbí tọkọ rẹ. If it's for your husband or your wife, Sọ fún Ọlọ́run,
Tell God, Olúwa, Lord, ọ̀rọ̀ ayé aya mi yìí, the affairs of the life ọ̀rọ̀ of ayé my ọkọ mi wife, yìí, the affairs of life of my ọ̀rọ̀ ayé husband, àwọn ọmọ mi the yìí, affairs of life of my children, ọ̀rọ̀ iṣẹ́ mi the yìí. affairs of my work. Olúwa jẹ́ kó di ẹ̀rí Lord, ayọ̀. let them come to testimonies of joy. Olúwa, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Lord, I believe in your word. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó di ẹ̀rí ayọ̀. Let the affairs of my wife become Gbàdúrà, testimonies of gbàdúrà, joy. gbàdúrà, gbàdúrà, Pray, gbàdúrà. pray, pray. Ọlọ́run ń bẹ nítòsí. God is nearby. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó di ẹ̀rí Lord, ayọ̀. let the affairs of my life turn to testimonies of joy. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Ẹ jẹ́ ká gbàdúrà kejì ká tó jókòó. Let's take the second prayer point before we take our seat. A ó sọ fún Ọlọ́run, We'll tell God, Olúwa, Lord, òkùnkùn má jẹ́ ó nípa lórí mi mọ́. don't allow darkness to have dominion over me again. Ó ti sọ pé ọjọ́ ayé mi yóò mọ́lẹ̀ ju ọ̀sán gangan You lọ. have said my age shall be clearer than the noonday. Olúwa, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Lord, I believe in your word. Òkùnkùn má jẹ́ ó nípa lórí iṣẹ́ mi mọ́. Don't allow darkness to have any power over Òkùnkùn má my jẹ́ ó work. nípa lórí àwọn ọmọ Don't mi. let it have dominion over my Ó children. yá, korúkọ Jésù kó gbàdúrà bẹ́ẹ̀ sí Lord, in the name Ọlọ́run. of Jesus Christ, I'm praying like that unto God. Don't be weary, don't be tired. Má jẹ́ kó sọ, má jẹ́ kó rẹ̀ ọ́. Gbàdúrà sí Ọlọ́run. Pray unto God. Olúwa, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Lord, I believe in your word. Má jẹ́ kí òkùnkùn kó ní ipa lórí mi, Olúwa. Don't allow darkness to have dominion over me. Iṣẹ́ tí Ọlọ́run dá, òkùnkùn wà níbẹ̀. The world that God created, there was darkness therein. Títí Ọlọ́run fi pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó wà. Until God decreed that there should be light. Nígbà náà ni Ọlọ́run tó rí ohun gbogbo tó dá pé dáradára ni. Then God saw only as created that they were good. Òkùnkùn ò yẹ ọmọ ènìyàn. Darkness does not befit man. Òkùnkùn ò yẹ nínú iṣẹ́ rẹ. God's darkness is Òkùnkùn ò yẹ nínú ìdílé rẹ. It's not to not have dominion over your family. Olúwa, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Lord, I believe your word. Olúwa, mú òkùnkùn kúrò nínú ayé mi. Lord, take away darkness from my Má jẹ́ kí life. òkùnkùn kó nípa lórí mi mọ́ Don't látòkè lọ. allow darkness to have dominion over me Olúwa, from gbà mí. today. Lord, save me. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Ẹ jẹ́ kí a ṣàmì ńlá kan ká jókòó. Amen. Agbára máa bọ̀ o, agbára máa bọ̀ wá, agbára máa bọ̀ o, agbára máa bọ̀ wá, agbára tó jàgbára lọ o, agbára máa bọ̀ o. Agbára máa bọ̀ o, agbára máa bọ̀ wá, agbára máa bọ̀ o, agbára máa bọ̀ wá, agbára tó jàgbára lọ o, agbára máa bọ̀ o. Bóyá agbára tó jàgbára lọ o, agbára máa bọ̀ o. Bóyá agbára tó jàgbára lọ o, agbára máa bọ̀ o. Ìwọ ló lè ṣe é, Jésù ló lè ṣe é, mo mọ̀. Bàbá ló lè ṣó tọkàn mi fẹ́ o. Ìwọ ló lè ṣe é, Jésù ló lè ṣe é, mo mọ̀. Bàbá ló lè ṣó tọkàn mi fẹ́. Bá mi ṣe o, káyé máa pèlè bọ́lọ́run mi dà o. Bá mi ṣe o, káyé máa pèlè bọ́lọ́run mi dà o. Bá mi ṣe o, káyé máa pèlè bọ́lọ́run mi dà o. Ṣé yóò rí o, káyé máa pèlè bọ́lọ́run mi dà o. Bá mi ṣe o, káyé máa pèlè bọ́lọ́run mi dà o. Onídàáná lè ló parí. Onídàáná lè ló parí. Onídàáná
dandan lè jó parí. Oní dandan lè jó parí. Oní dandan lè jó. Oní dandan lè jó parí. Oní dandan lè jó. Oní dandan lè wọ́n parí. Oní dandan lè wọ́n parí. Oní dandan làwọn parí. Oní dandan làwọn parí. Amen. Amen. Ẹ jẹ́ gbàdúrà kan sí Ọlọ́run. Let's say one prayer point unto God. Olúwa, Lord, ó tó àkókò báyìí. it is time now. Bàbá, Father, sọ ọ̀rọ̀ ayé mi di ẹ̀rí ńlá. turn the affairs of my life to great testimony. Eléyìí tó máa ya ènìyàn lẹ́nu. The one that will surprise people. Olúwa, ó tó àkókò báyìí. Lord, it's now time. Sọ ọ̀rọ̀ ayé mi di ẹ̀rí ńlá. Turn the affairs of my life to Tó great máa ya gbogbo testimony. ènìyàn lẹ́nu. That will surprise all people. Ó yá korúkọ Jésù kò gbàdúrà In the bẹ́ẹ̀. name of Jesus Christ, I'm praying. Sọ fún Ọlọ́run. Thank God. Olúwa, ó tó àkókò. Lord, it is time. Sọ̀rọ̀ ayé mi di ẹ̀rí ńlá. Turn the affairs of my life to Èyí great tó máa ya gbogbo testimony. ènìyàn lẹ́nu. That will surprise all people. Olúwa gbà mí. Lord, save me. Ṣàánú fún mi Olúwa. Merciful unto me, Lord. Sọ̀rọ̀ ayé mi di ẹ̀rí ńlá. Turn the affairs of my life to Èyí great tó ya gbogbo testimony. ènìyàn lẹ́nu. That will surprise all people. Olúwa gbọ̀nà ìyanu bá mi ṣe. Lord, do it in a wonderful Ọ̀nà way. àrà kó bá gbogbo ẹ̀mí mi pàdé. Do it in a marvelous way. Olúwa gbà mí nípa agbára ńlá rẹ. Lord, save me by thy great power. Gbọ́ àdúrà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. We have the prayer in the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Àmín ńlá. Amen. Ẹ ṣé, ẹ jẹ́ ká jókòó. Thank you and be seated. A máa ṣoore ọ̀fẹ́ nísinsìnyí. You so say the grace. Mo fẹ́ ṣe ọ̀rọ̀ kan pẹ̀lú wa. But I want to share a word with us. Mo rí nǹkan kan kà lẹ́nu àìpẹ́ yìí. I read something recently. Ọ̀kan nínú àwọn àgbà ìránṣẹ́ Ọlọ́run. One of the great ministers of God. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. Reverend Uma Upai, to be precise. Reverend Umar Upai. Ó ní ọjọ́ kan, He said one day òun lọ sílé ìwòsàn. he went to the hospital Òun wá dé ọ̀dọ̀ dókítà òun. and he got to his doctor. Nígbà tí dókítà ń rí òun báyìí, And when doctor saw him, tó yẹ òun wò tán, he examined him ó ní omi bẹ̀rẹ̀ sí bọ́ lójú ẹ̀. and he was shedding tears. Dókítà kí ló dé? Doctor, what happened? Ó sọ pé wọn máa ń sọ̀rọ̀ eléyìí fún yàn ṣùgbọ́n kí ló dé kó tó ṣe ara ẹ̀ báyìí? He told him, we don't usually tell these people, say this people to people, but how come you have done yourself this way? Pé bóun ṣe ń wò yìí, And as he was looking at him, ó lè lójú wákàtí kan lọ mọ́. you cannot spend up to 1 hour again. You cannot Nígbà spend tó ń more gbọ́, than 1 hour. I said, when he heard, ó lóun wá sọ fún dókítà pé dákẹ́, he said, he told the doctor, keep quiet. má pariwo, Don't shout. má pariwo. Don't shout. Kì í ṣerú òun. It's not somebody like me Ń lòun kàn máa kú bẹ́ẹ̀ lásán. that will just die in that way. Kí lòun ṣe kí ló fà á? What I've done, what's the cause? Ó lóun bá ìgbà tí òun pè ìyàwó òun. Then he said, when he called his wife, Ó ní ìyàwó òun bá pe gọ́fúnà. and his wife called the governor, Òun máa kán tètè máa arrange fún plane they should be arranging for a plane láti gbé òun lọ sí London. to fly him out to London. Praise God. Hallelujah. Ó lóun wá sọ fún ìyàwó òun pé He said he told his wife then. wọ́n sọ pé òun ò ní ju wákàtí kan lọ. He said, I don't have more than 1 hour. Òun arrange fún plane tó máa gbé òun lọ ìrìn àjò wákàtí mẹ́fà. You are arranging for a plane that will take me on the journey of 6 hours. Ǹjẹ́ o ti mọ̀ pé òun á ti kú lẹ́ẹ̀mẹ́fà No, gbogbo náà? I would have died 6 times before getting there. Ohun tóun fẹ́ kó o ṣe fóun ni wípé What I want you to do for me is this. bá mi ṣe oúnjẹ tó dáa sílẹ̀. Prepare good dish for me, good food. Ó ní sọ pé ṣé èèyàn ni ìwọ ọkùnrin yìí ṣá? Are you a human being, you this man? Wọ́n ń sọ̀rọ̀ ohun tó tó báyìí oníkó òun máa ṣe oúnjẹ sílẹ̀. About talking about this grievous something and you tell I should prepare food for you? Tó lóun ní nǹkan tóun fẹ́ nìyẹn. And I said he told you how that's Ó ní what you wanted. òun dẹ̀ dìde dúró. Then he stood up Òun bá sọ àsọtẹ́lẹ̀ and he prophesied. pé gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the word of the Lord. Ìwọ àgọ́ ara yìí. You this body system. Ohunkóhun tó bá fẹ́ àtúnṣe níbẹ̀. Whatsoever that demands amendment, that Bí is. nǹkan yẹn ò bá sí nílé ayé. If it is not in this world, Ọlọ́run dìde ní ibùgbé rẹ lókè. God arise in your dwelling Tó in bẹ̀rẹ̀ sí heaven. wa ní gbogbo àwọn ìpèlè ọ̀run And gbogbo. the second it throughout the Kó o fi heaven. ránṣẹ́ padà sínú àgọ́ ara yìí. Send it back to this body system. Ọlọ́run dẹ̀ ṣe. And God did it. Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ about 7-10 years ago. This thing happened about 7 or 10 years Bàbá náà ago. dẹ̀ ṣe wà láàyè. And the man is still alive. Mo fẹ́ sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹnìkan náà I lówùrọ̀ want yìí. to prophesy goodness into the life of somebody this Gbogbo morning. ohun tó ń da ayé ẹ láàmú. All those things disturbing your life, Tó lè gé ayé rẹ kúrú. that may cause short your life. Ọlọ́run á pààrọ̀ ẹ̀ láàárọ̀ yìí. God will change this morning. Mo ní Ọlọ́run á pààrọ̀ ẹ̀ láàárọ̀ yìí. God will change this morning. Amen. Ògo ni fún Ọlọ́run lókè. Hallelujah. Torí pé kò tí ì takoko fún ẹ láti lọ. Because it's not time for you to go. Ẹni tó bá tó àkókò fún
The one whose time has come. ni kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe. Then there's nothing anyone can do. ṣùgbọ́n mo gbàgbọ́ nínú Ọlọ́run. But I believe in God. àgọ́ ara tó gbé dúró yìí. That body you are standing in. àgọ́ ara tó gbé dúró yẹn. That body you are standing in. gbogbo ohun tó fi àtúnṣe níbẹ̀. Whatsoever that demands amendment tó lè mú kí ọjọ́ ayé rẹ kó kúrú. that can cut short your life. ó tó gẹ́ẹ́. Stop. kí Ọlọ́run kó bẹ̀ sí pààrọ̀ ẹ̀ látòní. God will begin to change from nínú today. ayé tèmi náà kó bẹ̀ sí pààrọ̀ ẹ̀ In my látòní own lọ. life, God will begin to iṣẹ́ change. tó máa ṣe fún Ọlọ́run sì kù. The work we want to do for God has still many. iṣẹ́ tó fẹ́ ṣe fún Ọlọ́run sì kù. The work we want to do for God has still Ọlọ́run máa many. lò ẹ́ jù báyìí lọ. God will use you more than Ọlọ́run máa this. lò yín jù báyìí lọ. God will use you more than this. Ọlọ́run máa lò yín God jù will báyìí use lọ. you more than this. wà á débi tó fẹ́ dé. You get to wherever you Ògo want ni to fún Ọlọ́run go. lókè ọ̀run. Hallelujah. Hallelujah. ta ló sọ pé Ọlọ́run ò sí. Who says there is no God? Ọlọ́run wà láàyè. There is God alive. mo ní Ọlọ́run wà láàyè. I say God is alive. ó máa wá gbàdúrà kan sí Ọlọ́run. And you not say it's prayer point of the God. Lord, mo dúpẹ́ pé o ti ṣe tèmi láṣẹ pé. thank you that you have perfected my own. má ṣe àtúnwí asán. No vain gain. Olúwa mo dúpẹ́ pé o ti ṣe tèmi láṣẹ pé. Lord, I thank you because you have perfected my ọlọ́run own. orúkọ Jésù kò gbàdúrà àpẹẹsẹ Call Ọlọ́run the name báyìí. of Jesus Christ and pray prayer of thanksgiving unto God. máa dúpẹ́. Begin to thank Him. Olúwa mo dúpẹ́ pé o ti ṣe tèmi láṣẹ pé. Lord, I thank you because you have perfected my own. Olúwa gba ọpẹ́ kó gba yìn mí o. Lord, I accept my praise and thanks. gba yìn kó gba ọpẹ́ tí mo mú wá. Accept my thanksgiving and praises. mo dúpẹ́ pé o ti ṣe tèmi láṣẹ pé. Because you have perfected my own. ayé wa ò ní wà bákan náà mọ́. Our life will not remain the same again. gbogbo ohun tó ń bà ẹ́ lẹ́rù yẹn. What is carrying you, making you to be Ọlọ́run á bá afraid? yanjú ẹ̀ lóòrọ̀ yìí. God will resolve for you this morning. ìbànújẹ́ yẹn kò ní bá ẹ dé òpin ọdún yìí. And that sorrow sadness will not get to the end of the week. ìní náà ló mọ́. Today is the end for it. gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Pray the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. ẹ jókòó Be seated ká máa ṣàmì àdúrà. and say amen to prayer. nígbà tí àwọn bàbá yóò gbàdúrà fún gbogbo When our alápapọ̀ daddy will pray for all of us. máa ṣàmì àdúrà. Say amen to prayer. Ní orúkọ ńlá Jésù Kristi. Àmín. In the mighty name of Jesus Christ. Amen. Ìwọ tí ó Agbára rẹ̀ tó sí ọ̀nà wọ́n ti wà mẹ́ ọ́. wọ́n ti wá Níbi tí níbi tí kò tí ì tàn mọ́lẹ̀. Kí ìmọ́lẹ̀ kó wà. Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀. Everlasting Father, God of life, A gbé ọ̀gá yàn ọ́ lógo we exalt you and glorify your fún name, àánú rẹ for your mercy àti oore ọ̀fẹ́ rẹ and your grace àti àsọtẹ́lẹ̀ ìyàlọ́ ayọ̀ tí a gbọ́ lónìí. and your prophecies of Pé goodness we've had ayé today. wa yóò mọ́lẹ̀ That ju our ìmọ́lẹ̀ age ọ̀sán gangan lọ. shall be clearer Pé than the ìgbà ayé wa day. yóò sì di ọ̀tun. That our life will become Pé anew. gbogbo òkùnkùn tó ń bá wa rìnrìn àjò wa ó ti fòpin sí láti òní That lọ. you have put an end to all that is undertaking the journey of our life Pé with us iṣẹ́ today. wa ọ̀nà wa ayé àwọn ọmọ wa ayé ọkọ wa ayé ayàwó yóò bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ sí i. That our lives, our work, the world, lives of our wives and children, and our work will begin to be clearer. Ní orúkọ náà Jésù Kristi Olúwa gba ọpẹ́ wa. Accept our lives in the name of Jesus Christ. Amen. Jẹ́ gẹ́gẹ́ bí a ti gbọ́ ọ̀rọ̀ àwọn àsọtẹ́lẹ̀ wọ̀nyí lónìí. As we have heard these words of prophecy Tá a sì fi today, ìgbàgbọ́ gbà á sínú ayé wa. and we have received into our life in Tó sì ti faith, bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé and wa. have started happening in our lives. Bẹ̀rẹ̀ láti òní yìí lọ. Starting from Kí today, ọ̀sẹ̀ yìí ó tó parí. before the end of Kí this oṣù week, tá a máa mú ní oṣù tẹ́lẹ̀ kó tó parí. before December Ká tó 1, wá kí Happy New Year níbí báyìí. before come and start happy New Year Afẹ́ká again. kojú wẹ̀yìn. We want to look Káwo at ọ̀tún. and look at the Káwo light, òsì. and look at the Káwo light, awájú wa. and look at our Káwo front, inú ìjọ and ìlápapọ̀. look at the church Káwo as rí well. àwọn ọ̀dọ́ wa. And look at the Tó lives ti of di our ẹ̀rí youth. ìyanu. Yes. Bí orúkọ náà Jésù lọ́wọ́ ṣe bẹ́ẹ̀. Also for us in the name of Jesus Christ. Nínú ayé wa sọ́dẹ̀ rí ìyanu. Our life come to testimonies of joy. Nínú ayé wa sọ́dẹ̀ rí ìyanu. Our life come to testimonies of joy. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the words of the Ibi Lord. tí wọ́n gbogbo ẹ̀mí òkùnkùn bá sọdọ́ sí. Where your spirit of Gẹ́gẹ́ darkness bí will a ti fail. gbọ́ àsọtẹ́ náà
lónìí As you have had a good prophecy kí today. ìmọ́lẹ̀ kí ó wá. Let there be light. Ní orílẹ̀-èdè yìí kí ìmọ́lẹ̀ kí ó wá. In this nation, let there be light. Ilé ẹnìkọ̀ọ̀kan wa lórí iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa kí ìmọ́lẹ̀ kí ó wá. Work, let there be light. Kí àdáwọ́lé ẹnìkọ̀ọ̀kan wa láti òní lọ kó bẹ̀ sí yọrí sí rere. All we lay our hands on from today begin to succeed. Pẹ̀lú ọwọ́ agbára ńlá tó gbé àwọn bàbá wa dìde tó ń fi sọ àsọtẹ́lẹ̀ náà lónìí. Pẹ̀lú ọwọ́ agbára ńlá tó gbé àwọn bàbá wa Apostle Bọ́lá dìde. Pẹ̀lú agbára ńlá tó gbé àwọn bàbá wa Joseph Ayọ̀bọ́lá àti bàbá wa Sàdélà dìde. Lónìí nínú ayé wa sọ́dẹ̀ rí ìyanu. Father Lord, with your mighty hands of power that you have used to raise our daddy to speak the word of prophecies into our life, the same power you have used to raise up late Apostle Babalola and late Reverend Samuel Akibode Sadala. Let all these prophecies turn to testimonies of joy and miracles in his own life in the name of Jesus Christ. Àwa fi èyí náà gbàdúrà fáwọn bàbá wa pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ̀ olùwádìí wọn lámúre. Pray for our daddy. Lórí wa, lórí ọmọ, lórí aya, lórí gbogbo ìrìnàjò ní iṣẹ́ ìránṣẹ́ Olúwa fún ọ ní ìsinmi. Uphold our Father in the Lord for us and grant him your life over his wife, over his children, over his ministry. Grant him rest of mind and peace in the name of Jesus Christ. Nítorí agboolé inú ilé túbọ̀ ó túṣẹ́ òun náà ni gbogbo kan yìí sì ń jáde sí wa tó náà la gbàdúrà fún àwọn màmá wa olábàwà gbàdúrà fún wọn ìgbà ìbomiran olámọ̀jò fọ́ dànù. It is because your own throne is at peace. That's why our Father in the Lord is able to come here and speak forth all these words of prophecies into our life. Therefore, we pray for our mommy. Uphold her for us, and the first calabar of watering this ministry will never be broken in her hands, and she will succeed. In the name of Jesus Christ. Ǹjẹ́ mo dúró mo ṣàṣojú gbogbo àwọn èèyàn yín pátápátá àwí ìjáde gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àti gẹ́gẹ́ bí àwọn ọmọ rẹ̀ lápapọ̀ wípé gbogbo ipá òkùnkùn àti gbà Sátánì tó bá ń lé fìrì kọ́kọ́ lórí iṣẹ́ ìránṣẹ́ yín lórí ọmọ lórí aya láti òní lọ ní orúkọ ńlá Jésù kìkì pa wọn kó máa pín. Ṣe ìdájọ́ wọn. Ṣe ìdájọ́ wọn. Àṣàkà nínú ọ̀rọ̀ rẹ wípé àwọn ọ̀tá wa yóò dé rú. Àgbọn nínú ọ̀rọ̀ rẹ nísinsìnyí gbogbo ọ̀tá kọ́ta tó bá dojú kọ wọn nínú iṣẹ́ yìí Olúwa sọ wọ́n dé rú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ Olúwa sọ wọ́n dé rú. Bó ti ń ṣe bẹ́ẹ̀ fún Olúwa máa ṣe bẹ́ẹ̀ fún àwọn náà. Ká lè máa yìn ọ́. Ògo ni forúkọ mímọ́ rẹ. Father Lord, we now decree as a group together as your children and your ministers and your flock for our daddy and mommy and their children. Any power whatsoever that may want to rise up against them in their ministry, in their life, in all facets of their life, as you have read in your word today, that our enemies will stamp upon them and they will turn to ashes under our feet. Turn them to ashes in the name of Jesus. As you do this for them, do it for us also in the name of Jesus. Jẹ́ gẹ́gẹ́ bí a ti pa láṣẹ tó sì ti sọ ọ́ di ẹ̀rí nínú ayé wa ohunkóhun tí ń bẹ nínú àgọ́ tí a gbé dúró yìí wọ́n ti sọ jáde sí wa bàbá a ò fẹ́ rí mọ́ rárá gbogbo nǹkan tí ń bẹ nínú àgọ́ wọ̀nyí gbogbo tó ń lòdì sí àlàáfíà wa tó lè wàá sọ wá dé alága ẹ̀ lọ́jọ́ ogbó bí ìránṣẹ́ ti sọ jáde lónìí Olúwa sọ díẹ̀ rí nínú ayé. Father Lord, it has been decreed unto us from the mouth of your servant that anything that is contrary to our peace, to our well-being in our body system, Father Lord, with the authority that you have spoken through the mouth of your minister, all these things, we will not see them again, they will sink to the ground in the name of Jesus. Ògo ni forúkọ mímọ́ rẹ. Àdápadà sọ́dọ̀ rẹ ó bàbá màmá ló lọ pẹ́ àti èyí. Àdápadà sọ́dọ̀ rẹ ó bàbá. Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Amen. Father Lord, we return all the thanksgiving and praises unto you because you are worthy to receive them. Receive in the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Ká fi hallelujah ńlá kan yìn bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Father, hallelujah to glorify God the Father, Son, and Holy Ghost. Praise the Lord. Amen. Amen. Ẹ ṣé. Thank you. Ẹ jẹ́ kí a jókòó. The Satan. Ká mú ìwé orin wa. Let's take our hymnal Ká sì mú ọrẹ wa jáde. and bring out our offering. Akọrin ìparí ìsìn. Closing hymn. Hymn 242.
Hymn 242. Aṣẹ́gun àti àjògùn lé ajẹ́. Mother Conquerors. Hymn 242. Hymn 242. Ẹ jẹ́ ká mú ọrẹ wa jáde láti gbàdúrà sí i. Let us bring out our offering for prayer. Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ọ̀rẹ́ tá a mú wá síwájú rẹ̀ lọ́jọ́ òní Ọlọ́run bá wa yà á sí mímọ́. Everlasting Father, God of life, the offering we have brought before today being Sunday, sanctify for us, O Lord. Ọrẹ náà rèé o ní orúkọ Jésù Kristi Olúwa ṣe ní ìtẹ́wọ́gbà. Here the offering, make them acceptable, O Lord. Ìbùkún rẹ jẹ́ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa And gbé. let your blessings abide with each one of us. Ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior.
ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Kó máa ṣe ìtọ́jú yín. May the Lord keep you. Kí Ọlọ́run ọ̀run kó ṣe ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí gbogbo yín Lord lára. of heaven, make his face to shine upon you. Bí ẹ ti ń lọ, ire kó máa bá yín lọ. As you go for the goodness accompany you all. Ọjọ́ ìsinmi òní kò ní jẹ́ àṣemọ fún gbogbo wa. Today Sunday will not be the last for all of us. Ìjọba ọ̀run kò ní bọ́ mọ́ wa lọ́wọ́. The kingdom of heaven will not slip away from our hands. Ìdílé wa kó gba àlàáfíà. And our family receive peace. Ìdílé wa kó gba àlàáfíà. Our family will receive peace. Ìdílé wa kó gba àlàáfíà. Our family will receive peace. Orílẹ̀-èdè wa kó gba àlàáfíà. Our nation will receive peace. Ilé-iṣẹ́ nìkankan wa kó gba àlàáfíà. Go to that place of all will receive peace. Ire kó máa jẹ́ ti gbogbo wa. Goodness will be for all of us. Lé orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Praise the Lord. Hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ yín ká tó ṣoore ọ̀fẹ́ ohun tá a fi sínú ìfilọ̀ wọ́n ti bá wa rí wọ́n sì ti mú wá. Thank you. Olúwa yóò gbàdúrà fún yín o. All we said has been done. God will pray Bákan for náà you. ètò tí a ń ṣe ní gbogbo ọjọ́ ìsinmi láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn kò ní lè wáyé lónìí. The program will not do on Sundays after service will not come to pass today. Ètò tá a máa ń ṣe nínú ilé àdúrà kékeré kan bẹ́ẹ̀ yẹn ó sì di ọjọ́ mẹ́jọ lágbára It will Ọlọ́run. be next week by the grace of God. Yes, jókòó kò béèrè tó bá fẹ́ kọ́lọ́run Be kó ṣe ká tó seated and ṣoore ask for ọ̀fẹ́. what you desire from God before the grace. Ní ìṣẹ́jú kan ká tó ṣoore ọ̀fẹ́. Be minute before the grace. Gbọ́ àdúrà lé orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Bí a ti ń lọ Ọlọ́run àlàáfíà máa bá gbogbo wa lọ. As we go for that God of peace, abide with all of us. Àánú Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. The mercy of God abide with all of us. Lé orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and our Savior. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ ńlá ti Ọlọ́run làwọn ti ẹ̀mí mímọ́. Àlàáfíà Olódùmarè kó pa wá lára àti ọkàn mọ́ kó máa bá gbogbo wa gbé. Títí ayé àìnípẹ̀kun. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Amen. Amen. Ẹ ṣé púpọ̀.